tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé wá jáde náà sùúrù ra wá jáde náà ká ṣètò wájì àti umura Al-Hujjaj ló àwọn ọlọ́run fìràn wá ní aṣíwájú ni wá wọ́n ti wáyé tí wọ́n ti. Assalamu alaikum fún gbogbo olóríire tó fẹ́ ṣe umura àti hajj nírọ̀rùn àti láṣẹ pé kògùn kò tẹ kò wọ́rí o látọdún tí Al-Hujjaj International Umrah and Hajj Services ti bẹ̀rẹ̀ àlàáfíà àtàṣe pé iṣẹ́ alálàájá àtàlálàájá ló jẹ́ alága wa Alhaji Abdul Jalil Akabi animaṣàwọn ológun o àwọn àfa wa mọ̀ nípasẹ̀ hajj àti umrah dáadáa nílẹ̀gbẹ̀ tó dáńbẹ̀ ní Mẹ́kà àti Mẹ̀dínà fún gbogbo alálàájá àtàlálàájá tó bá ṣe hajj pẹ̀lú Al-Hujjaj ni o èyí náà tara ṣàṣà wá gba fọ́ọ̀mù yín báyìí ní Al-Hujjaj International Umrah and Hajj Services Limited pẹ̀lú ògo Ọlọ́run a ó gbéra ìrìnàjò umrah àtọ́dún ní lọ́jọ́ Àlárúbà Wednesday ọjọ́ kẹrìnlá oṣù kẹfà June 14 a ó padà dé lọ́jọ́ Monday ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹfà àtọ́jọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kẹfà ọdún yìí June 26 and 27 ìrìnàjò hajj la máa gbéra ní ogúnjọ́ oṣù kẹjọ August 20 táwọn sì gúnlẹ̀ padà lọ́jọ́ Àlárúbà Wednesday ọjọ́ kẹfà oṣù kẹsàn-án ọdún yìí bí Kudiratullah àǹfààní wà fún sẹ́díẹ̀díẹ̀ o àtúnbáni ṣètò físà lọ sí Saudi yàtọ̀ sí àkókò hajj àti umura oṣooṣù ní Al-Hujjaj ń ṣètò umura fún gbogbo ẹni tó bá fẹ́ lọ fún fọ́ọ̀mù gbígbà lówó tí ò gajara lọ ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ wa tó wà ní nọ́mbà 26 Ìkàdé street off Imam Tribe street Ìjẹ̀ṣà-Tẹ̀dó Lagos ẹ tún lè kàn sí wa ní Al-Hujjaj Central Mosque Jakande first gate bus stop Lekki Àjà expressway Lagos àti nọ́mbà 4 Ṣàgbéní street off Oroyiyin street Adéníjì Àgèlè Lagos Island nípínlẹ̀ Kwara a wà ní shop 26 AUT shopping complex Asadam road Ìlọrin ẹ tún lè pe telephone numbers wọ̀nyí o 080-2303-2363 080-6601-1596 080-3304-7225 080-5666-4717 080-3331-6595 àti 080-8166-1000 àkókò àdúrà wa ò yí padà o Al-Hujjaj International Umrah and Hajj Services Limited àràfà ọdún ní alọ́bọ̀ alọ́gbà alọ́dẹ tó wá sórí rẹ̀ ní ẹ̀ṣà mi ẹ̀. Yàjàmbá etí láì sí irú aláìsímì láì. Al-Hujjaj o ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé wá jáde náà sùúrù ra wá jáde náà ká ṣètò wájì àti umura. Al-Hujjaj ló àwọn ọlọ́run fìràn wá ní aṣíwájú ni wá wọ́n ti wáyé tí wọ́n ti. Assalamu alaikum fún gbogbo olóríire tó fẹ́ ṣe umrah àti hajj nírọ̀rùn àti láṣẹ pé kògùn kò tẹ kò wọ́rí o látọdún tí Al-Hujjaj International Umrah and Hajj Services ti bẹ̀rẹ̀ àlàáfíà àtàṣe pé iṣẹ́ alálàájá àtàlálàájá ló jẹ́ alága wa Alhaji Abdul Jalil Akabi animaṣàwọn ológun o àwọn àfa wa mọ̀ nípasẹ̀ hajj àti umrah dáadáa nílẹ̀gbẹ̀ tó dáńbẹ̀ ní Mẹ́kà àti Mẹ̀dínà fún gbogbo alálàájá àtàlálàájá tó bá ṣe hajj pẹ̀lú Al-Hujjaj ni o èyí náà tara ṣàṣà wá gba fọ́ọ̀mù yín báyìí ní Al-Hujjaj International Umrah and Hajj Services Limited pẹ̀lú ògo Ọlọ́run a ó gbéra ìrìnàjò umrah àtọ́dún ní lọ́jọ́ Àlárúbà Wednesday ọjọ́ kẹrìnlá oṣù kẹfà June 14 a ó padà dé lọ́jọ́ Monday ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹfà àtọ́jọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kẹfà ọdún yìí June 26 and 27 ìrìnàjò hajj la máa gbéra ní ogúnjọ́ oṣù kẹjọ August 20 táwọn sì gúnlẹ̀ padà lọ́jọ́ Àlárúbà Wednesday ọjọ́ kẹfà oṣù kẹsàn-án ọdún yìí bí Kudiratullah àǹfààní wà fún sẹ́díẹ̀díẹ̀ o àtúnbáni ṣètò físà lọ sí Saudi yàtọ̀ sí àkókò hajj àti umura oṣooṣù ní Al-Hujjaj ń ṣètò umura fún gbogbo ẹni tó bá fẹ́ lọ fún fọ́ọ̀mù gbígbà lówó tí ò gajara lọ ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ wa tó wà ní nọ́mbà 26 Ìkàdé street off Imam Tribe street Ìjẹ̀ṣà-Tẹ̀dó Lagos ẹ tún lè kàn sí wa ní Al-Hujjaj Central Mosque Jakande first gate bus stop Lekki Àjà expressway Lagos àti nọ́mbà 4 Ṣàgbéní street off Oroyiyin street Adéníjì Àgèlè Lagos Island nípínlẹ̀ Kwara a wà ní shop 26 AUT shopping complex Asadam road Ìlọrin ẹ tún lè pe telephone numbers wọ̀nyí o 080-2303-2363 080-6601-1596 080-3304-7225 080-5666-4717 080-3331-6595 àti 080-8166-1000 àkókò àdúrà wa ò yí padà o Al-Hujjaj International Umrah and Hajj Services Limited àràfà ọdún ní alọ́bọ̀ alọ́gbà alọ́dẹ tó wá sórí rẹ̀ ní ẹ̀ṣà mi ẹ̀. Yàjàmbá etí láì sí irú aláìsímì láì. لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد ونعمة
لك والملك لا شريك لك لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور والصلاة والسلام على رسول الله الكريم وعلى آله وصحبه ومن دعا بدعوته واقتدى بسنته إلى أن يرث الله الأرض ومن عليها وهو خير الوارثين وسلم تسليما كثيرا. أما بعد, we give all glorification to Almighty Allah, the Lord of the whole universe. This is Al-Hujjaj of our life and direct from MITV here in Alausa, Kenya, Lagos, Nigeria, West Africa. We thank Allah. Today is Friday, and the Christian counterpart call it Good Friday, though every Friday is always good in Islam, and today is another Good Friday too. It means every Friday is good with us here. We greet you all in the most best way of salutation, saying the peace of Almighty Allah be upon you all. I'm not the only one in the studio this morning because we have a very crucial topic to discuss this morning, and I'm not the only one. I have my co-presenter for the Ilati Sheikh Ayo Isadekoto Al-Mukhtar. adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó jí wa sí ayé pẹ̀lú agbára rẹ̀ tó sì tún fi wá sínú ẹni tí ó mọ̀ sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ lérí Al-Hujjaj afọwà ètò tí gbogbo ayé ti ń retí ní àkókò tí a wà yìí kọ́lọ́mọ́sẹ̀ ní àṣemọ̀ fún àwa tí a ń ṣe àti àwa tí a ń gbọ́. lẹ́yìn ní dènà pẹ̀lú àsìkò tí a ń lọ múra àtàsìkò tí a ń lọ hajj ló ti wà lójú atẹ́gùn tí gbogbo aná sì ti rí. à ń sọ àkókò tí kálukú ọmọ gba fọ́ọ̀mù tí ń kásẹ̀ ńlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ fún múra, ṣùgbọ́n àyè wà díẹ̀ ní wọ́n bá fún àwọn tí Ọlọ́run bá kádàrá pé wọ́n bá wa lọ. fọ́ọ̀mù tí ájì òun náà sì ń lọ papọ̀ mọ́ ti umura pẹ̀lú ìrọ̀rùn kọ́nà kọ́ gbà lẹ́sẹ̀ fún wa. Jímọ̀ àlùbáríkà, jímọ̀ olóyin tí a máa ń pè ní jímọ̀ náà lè ta wà ń bẹ̀. gbogbo jímọ̀ tí a ń lò láyé jímọ̀ olóyin ni, jímọ̀ àlùbáríkà ni. Ànábì Muhammad náà fi àlùbáríkà sínú jímọ̀ ìgbé kọ́dà láàrin àsìkò tí wọ́n kí jímọ̀ tán ní gbogbo jímọ̀ ayé sí Maghrib gbígbàdúrà kan bẹ́ẹ̀ tí mùsùlùmí sì máa ń lò lójoojúmọ́ ayé tí jímọ̀ bá ti bá láyé. kọ́lọ́mọ́sẹ̀ lè lọ pé jímọ̀ fún gbogbo wa ní àpapọ̀. akí àwọn àlejò wa tí gbogbo wa náà ti ń retí ní ìrì afẹ́fẹ́, gbogbo wa náà la mọ̀ wọ́n, ojú ni wọ́n wòye sáì mọ̀ fólókọ̀ Fadilati Sheikh Ismail Murzikul Agbeti is to discuss with us this morning steadfastness, and that is the Al-Istiqamah Billah. He is here this morning as usual to tell us what he knows. الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة. wọ́n jẹ́ ká mọ àwọn tí Ọlọ́run wí gangan pé àwọn wo ni wọ́n lè sọ pé Ọlọ́run ti wà tọ́lọ́ náà láwa náà ti wọn, kí ni iṣẹ́ wọn. wọ́n sì jẹ́ oyé wa pé lérí istiqama náà la marika ba'da istiqama al-karamatu wa ba'da al-karamatu al-qubulatu. mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n yàn nàná fún wa. هذا وسلم في هذا البقعة المباركة. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. حمدا لمن علم بالقلم ما لم يعلم، ثم صلى على محمد وعلى آله وصحبه ومن سلك مسلكه إلى يوم الدين. وبعد أدعو فún Ọlọ́run ọba tó ṣe pé all adoration magnifications are due to him alone. We adore him, the gifts and things of life, the beginning and the end, the one who has the dominion of both the heaven and the heart, and even beneath the heart. May his ceaseless blessing continue to be with the seal of the Prophet of Allah, the best of all creatures of Allah, Muhammad sallallahu alaihi wasallam, his household, his companions, and not those who tread his path till the day of recompense. Alhamdulillah, before me today is a very vital topic. Like my co-uncles have said earlier, Al-Istiqamah to billah, steadfastness. Ọ̀rọ̀ ńlá ni Ọlọ́run jẹ́ kí a rí sọ. Akẹ́gbẹ́ ọba wa nílé àfáwà àti ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lọ́jọ́ ká rẹ̀ mí pẹ́ o. Iléeṣẹ́ wa Al-Hujjaj Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Ọba wa Abdul Masha àwọn ọlọ́mọdé alamọ́dé mọ́rú. Ètò ìbíkalẹ̀ yìí táwọn yẹn tẹ́lá rẹ̀ ṣàǹfààní Ọlọ́run dákun. Alalẹ́kọ̀ọ́ ilẹ̀ anábì wí. Nígbà táwọn yẹn sọ ló dáadáa kẹta wọn yẹn wá ń tara bẹ́ẹ̀ rí dáadáa ṣe. Agbá dáadáa wọn ni kí yẹn rí
islam ṣe ṣàfọ̀jọ̀gbọ́n kò ní ma ahsana ad-dina wad-dunya isajtama'a la barakallahu fi ad-dunya bila din múndàlá fẹ́yàn oríire ńlá ní fẹ́yàn ó lẹ́sìn kúrẹ́ ara yé kọlọ́ni kẹ́sì islam wà fún kòtò ara yé lò ó fẹ́ náwó ó fẹ́ jẹ ó fẹ́ mọ́ lọ́wọ́ ní kóró fún la barakallahu fi ad-dunya bila din kò sí àlùbáríkà náà yìí tó láyé olówó kọ́lé onímọ́tò ní ibílẹ̀ nígbà àmọ́ kò sí kò ní islam lè ṣàyàn fún wa so àdúgbò fún ọlọ́run àgbẹ̀bọ̀ àdúgbò fún àdúgbò wọn olùwò ètò yìí aláìní dùnà pẹ́nu a lọ sí orí kókó tí wọ́n ní ká sọ lórí ẹ̀kọ́ náà bàbá wa ṣàlùkù tó tún yànnà náà gan lẹ́yìn àlèsì kọ́ mọ̀ ẹ̀hún náà ní karamọ́ ẹ̀yìn karamọ́ náà ní àbúlẹ̀ ìgbélé àwọn agbẹ́ni mẹ́ta agbẹ́ni àkọ́kọ́ gan àlè yẹjú ẹ̀ lẹ́ni àmọ́ àgbìyànjú ọlọ́run jẹ́ ká lè ṣe justice pẹ̀lú ẹ̀ ọlọ́run gbẹ̀nu wa sọ́mọ́ jẹ́ ká ṣe sọ ẹ̀dá gbọ́ wọn náà lọ́mọ jẹ́ ká ṣe náà gbọ́ yín kọ́kọ́ gbọ́dọ̀ bàbá wa ẹ̀kọ́ náà àfọwọ́ àgbà Sheikh Ibn Qayyim rahimahullah kọlọ́ba ní ìyọnu sí wọn nínú tíra àwọn kan tó pè ní Madarij as-Salikin so bàbá ṣàlẹ̀ fún ọ nípa nítorí pé ní al-istiqamah nítorí pé nítorí pé ní al-istiqamah tó lágbára ni nínú àlàyé tí wọ́n ní al-istiqamah ó wà kalimatun jami'ah pé gbólóhùn al-istiqamah fúnra ó jẹ́ ọ̀rọ̀ kan tó ṣe pé ó kó gbogbo ọ̀rọ̀ alámọ̀rí ọ̀rọ̀ sínú pápá ká sọ pé alámọ̀rí ẹ̀sìn gan ká sọ pé akithatun bi majami'i din gbogbo alámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn ló ṣe kí ni o ló kó jọ so bóyá ìjọ kan ṣe ọlọ́run ìtẹ̀lé súnà Nabi sallallahu alaihi wasallam ìtẹ̀lé àwọn khulafa ar-rashidin ìgbàwẹ̀ ni o ìkírun ni o ìlọ hajj ni o àṣẹ umrah ni o ayọ̀ sakati ni o gbogbo àwọn iṣẹ́ olórí pátápátá gbogbo orígun kankan ní al-istiqamah dúró lé lórí ló ti ṣiṣẹ́ òsì níta lè yọ tí ìta fẹ́ ṣe inú ẹ̀ tí a máa yọ istiqamah kúrò ní àárín rẹ̀ níwá iya al-qiyam bayna yadillah bayna yadillah ó ní ìdúró gan níwájú ọlọ́run ṣùdúwájú ọlọ́run ò di al-qiyam àtàyè gẹlẹ̀ yẹn níwájú ọlọ́run ó ní sọ́tọ̀ àfàkọ́mọ́ ẹgbẹ́ nù sọ́tọ̀ hajj Quran 22 àti verse 35 tó sọ pé inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin so ẹgbẹ́ ara yẹn náà istiqamah kan ló yẹ kàn pé ẹni tó bẹ́ẹ̀ ní istiqamah gbogbo alámọ̀rí rẹ̀ pátápátá lórí orígun ẹ̀sìn àtòun fúnra rẹ̀ yóò jẹ́ tó lọ́n irun mi tí mò ń kí o ní kí o torí kankan àti torí ọlọ́run so tó bá fẹ́ báàgì lórí iṣẹ́ dáadáa kan o fẹ́ kàwé ní o fẹ́ lọ skul ní o fẹ́ ṣiṣẹ́ ní o fẹ́ ṣe bá gbogbo ẹ̀ ó ṣe nítorí tó ọlọ́run wà nùsùkì so ẹni tó pa ẹwọ ẹran pípa kì í ṣe pé ẹran ilé ẹnìkan lọ́wọ́ rí fásitì ń bẹ̀ ṣùgbọ́n kò sùn sọ̀tì wọ́n sọ balẹ̀ yá àmọ́ tó níbẹ̀ ilé ẹnìkan kọ́ la má gbẹ̀rẹ̀ agbẹ̀rẹ̀ fáàkì kọ̀ ṣètò lọ́dún ló fi ń pa so yẹn lè fẹ́ ṣe lé gbogbo ẹran tí wọ́n yẹ bá níyẹn pé àwọn ìtẹ̀jẹ̀ sílẹ̀ ẹ̀bí àwọn àjẹ̀lú kan wà bẹ́ẹ̀ ti dẹ̀bẹ̀ láàmú káfí káṣe ìran káfí ṣe tutù sọ pé mo fẹ́ ṣe sàrà fáwọn èèyàn kí àwọn èèyàn tara mi rí dùnú mo fẹ́ ṣe ìyàwó gbogbo ẹran ṣàpá àwọn kan yìí dáadáa ló ṣe kí ni so ó torí ọlọ́run ṣe kí ni ó ṣe wà máa yá gbogbo alámọ̀ your entire aspect of life ajẹ́ tutù lọ́hùn wọ́n tó rò pé ti ṣe ẹni Ànábì sẹsẹlẹ ni ó ní yakun abudi mali iná mẹlẹ mi mọlú salas ẹni bá ní my property my treasures dúkìá mi ẹni iye tó jẹ́ tiẹ̀ nù ti tiẹ̀ tó pé tiẹ̀ yẹ mẹ́ta péré ní tiẹ̀ nù ẹ̀ mà akala wà mà sálábà wà mà àtọ̀ wọ́n ti wà dálé owó àlùkòrí yìí ó lè yẹ tó jẹ́ sínú ètò ìyàgbẹ́ ẹ̀ ti tiẹ̀ nìyẹn Ànábì láṣọ tó wọ ìfẹ́ tẹ́mi wọ ẹ̀ sí èmi kọ́ mo ní kò tí ì gbó ẹ̀ tí o bá ti gbó ọkọ lónìí ó lè kẹta wọ́n máa tọ́ tó fi tọ́lẹ̀ tó fi ṣàánú àwọn èèyàn tó fi dá sọ́rọ̀ ẹ̀sìn ìwọ́n náà ipa wo ló ń kó wọ́n ní mùsùlùmí ni wọ́n ní mùsùlùmí ni ó dẹ̀ lówó òwúlò ládùúgbò òwúlò nú ẹbí òwúlò fáwọn ará alé òwúlò ládùúgbò tí ẹ̀ wúlò bí kankan kò kàn fìlẹ́jọ́ kò ṣáyé tó bá wá ṣáyé tán gbọ́dọ̀ fẹ́ end up sí Matthew 20:39 Jésù ní what shall it profit the man who inherit the kingdoms of the world but lost his soul but lost his or her soul ẹni tó jẹ́ fún ìyàwó gbogbo ayé onílẹ́mbí onílọ́wọ́ onígbàgbé àmọ́ òwúlò ẹbí òtari ẹ wúlò so Matthew 5:7 ní blessed are the merciful for he or she shall obtain mercy ó ní ìbùkún fún tó bá ń ṣàánú torí òun náà yóò ṣe kí ni o yóò rà ánú gbà so Ànábì sẹ́lá náà ní ìrẹ́ amọ̀fẹ́lá hárì bí yàrá amọ̀kọ́mọ́ fi sábà Ànábì láwọn tó wà lórílẹ̀ pẹ̀lú àwọn ẹ̀dẹ́ ẹgbẹ́ ẹ ṣàánú wọn láti sábà wọn ó rà ánú Ọlọ́run so bí táyé lọ òun ní ìsìnkọ́ wọn
pé wà á mọ yáàyà gbogbo tó tọrọ kó jẹ́ tẹ̀ tó fi ń ṣe ẹ̀mí torí pé ẹ̀mí tó ń lo yẹ wọ́n ló ní ọlọ́run yẹ fúngbà díẹ̀ ni wà á mọ̀ mọ́ tí tó bá tó wá kú òǹkọ́ tó bá tó kò láyé tó tún jẹ́ èèyàn mọ́ tó ti dòkú lillahi rabbil alamin tọ́lọ́ ni so nínú àwọn tó yẹ ká mọ̀ pé tí à ń sọ yìí kó balẹ̀ yé wa dáadáa àwọn afáàsì jẹ́ kó yẹ pé wọ́n yẹ tata'allaq bil aqwal wal af'al wan niyya so àyè títí istiqama tó kó sínú nǹkan mẹ́ta tó ṣe pàtàkì gan àkọ́kọ́ láwọn istiqama lájọṣepọ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tá máa sọ ìyẹn máa ní istiqama kó má lọ́rọ̀ lẹ́nu inú ọ̀rọ̀ inú bá ẹni olùdó dédé ni ó yú ma arábì ní kululẹ̀ akọ ọlọ́kànnà múrọ̀ ó mà sọ dodo tàtàwọ́ sì yẹ gan ó ní mọ̀kánà yu'minu billah wal yawmil akhir aw liyasmut so wọ́n jẹ́ ọ̀nà tó máa mọ̀ pé ẹni yóò wá olùdó dédé ni kì í ṣe kó máa rí inú ojú ẹnìkan inú arákà ẹnì kọ́kọ́ inú ọ̀rọ̀ rẹ̀ gan so tó bá dé pé àdébílẹ̀ tó pọ̀ fún ọlọ́run tó yọ kẹ́yìn inú kó sọ̀rọ̀ dáadáa lẹ́nu àbí kó ṣe kí ni kó dákẹ́ àfojúbọ́ kan ní ìsámọ́ àrọ́tà nùkọ̀ fàdík bíi kímọ̀tì so bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹ kẹ́ sọ̀rọ̀ jàbí màálù mùsùlùmí bẹ́ẹ̀ sọ̀rọ̀ jàbùjàbù wáyé jẹ́ tó kéde àwọn àṣẹ muslim ọ̀rọ̀ tó bá pè é sí ló máa dá sí tó bá pè é sí ó dákẹ́ min husni islam al-mar'i tariku inú tó yẹ kí islam yẹn láàfin àtàkùn àyè ní mùsùlùmí gidi ẹni tó ní ìsìnkú tó olùdó déédéé ni ọ̀rọ̀ tí òkè kò ní í dá sí àbọ̀ alẹ́ yorùbá wọn ní orí àkàlàmàgbò mẹ́ta ni àwọn mọ̀sán méjì inú ẹ̀ wọ́n ní ẹjẹ́ máa jọba wọ́n ní ẹjẹ́ máa joyin méjì ẹjẹ́ fún ilé sábà kẹta máa wá lé ó ní ẹjẹ́ máa jọba wọ́n kì í tún máa jọba ó ní jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ lọ ẹ̀kọ́ tó dá sí tó pé ọ̀rọ̀ tó bá fi lọ ẹ̀ tó bá dá sí wọ́n lè kẹ́lá bùkù àmọ́ tó bá fọ́ sẹ́yìn wọ́n they will concentrate on whatever you want to say ẹyọ jẹ́ kó fọ̀rọ̀ lẹ́kọ́ tó ṣe kí ni o tó contribute ẹ jẹ́ máa jọ ó ní jẹ́ kí bí pẹ́kọ́ tó jẹun tí bá pààyàn tí bá mu gàrí ní pẹ́rọ̀ tí ń pààyàn gan gàrí ya alẹ́ pẹ́pẹ́ ṣe kí ni bí ẹ tí ò jẹ bóyá iyán àbí oúnjẹ tó dájú àbó jẹ magdonald àbó jẹ ṣàwámà bẹ́ẹ̀ ni tí bí bá pààyàn kọ́ kó sábà fún yàn kọ́ gbé pípẹ́ soup fún yàn kò níjọ́ yẹn lójú tó láì jẹun lókè ayò so ìsìnkọ́ ọmọ inú tó lájọṣepọ̀ pẹ̀lú ọ̀rọ̀ sísọ bákan náà wàlá àfọ̀hàl àtàwọn iṣẹ́ tá a máa ṣe inú iṣẹ́ ẹ̀kọ́ yẹn rí pé ó ní ìsìnkọ́ ọmọ mùsùlùmí yẹn tó rí pé òun ebi pa àwọn ìyá ń jẹun òró náà lọ ó wà lọ tọ́tí lápòjúwe ó lọ ṣiṣẹ́ lé ọtí ó ní mo ti pa àgbọ̀kà tó mi ò ríṣẹ́ bídùn lọ́kùn tó wá ríṣẹ́ mùsùlùmí yẹn lọ ṣiṣẹ́ bí ó rí ó ti yé nísìn so tó fọ́ kúlọ̀ tó bí káyìn náà mọ̀ pé tó bá níṣẹ́ pẹ̀lú iṣẹ́ yẹn ìsìnkọ́ ọmọ wà tó dé ọlọ́run jìnnà sí ẹ̀kẹta òun náà ní kí ni o àníyà wọ́n fẹ́ ṣiṣẹ́ àníbi ní inna Allaha la yanzuru ila duwarikum wala ila ajsamikum walakin tanzuru ila qulubikum wa a'malikum ó ní inna Allaha la yanzuru ila ajsamikum ọlọ́run gbọ́dọ̀ ọmọ ẹ̀fọ́ ètò ìyá bí ṣe ọlọ́run fẹ́ jẹ ọlọ́run wo pé o tún ọ̀dà ọlọ́run fẹ́ lò lórí rẹ̀ Allah always scan your heart Allah do works with our intention so àníyàn tó qabla al-amal lẹ́yìn yẹn káwọ́ sínú ẹ̀yà táwọn afọ́ agbó rẹ̀ lẹ́ẹ̀kan àkọ́kọ́ á rí ìkan nínú sọ́tù Fusila ẹ̀yà 30-32 ọlọ́ni innal ladina qalu rabbuna Allah wọn náà sọ pé láìlẹ́lẹ́lá ẹlùmílẹ́lẹ́lá tó ń pè kò lè gbé oúnjẹ sórí tébù fún alámọ̀lẹ́dẹ̀ ò lè yí padà bẹ́ẹ̀ kálímọ̀ yẹn Wallahu akbar tí yẹn bá wí tẹ̀mítẹ̀mí tó sì dúró dáadáa pẹ̀lú tó ń ṣe ìgbésí ayé ó kó gbèsè ayé ìjà àwọn tó ní kó wọ́n fẹ́ òdó déédé sọ́lọ́ ní ìnàlẹ̀ nínú ọkọ̀ lórọ́bù náà tó bá ọ̀rọ̀ tó bá ọlọ́run mo gbà fọ́ ọlọ́run I'm now an upright Muslim ọlọ́run ní sùnmọ́sítà kọ́ ọmọ tó kàn lẹ́yìn rẹ̀ ní alẹ́sìtì kọ́ ọmọ ìdó déédé ìjọba rí jẹ ọlọ́run ní orí jẹ ọlọ́run ní orí mu ọlọ́run ní orí mu ọlọ́run ní orọ́mọbí ọlọ́run ní orọ́mọbí ọlọ́run ní ó lé ó tó ọlọ́run ní ó fà kòtò ọlọ́run ní. The book of Ecclesiastes chapter 7 verse 14 ó ní lọ́jọ́ ọ̀pọ̀njú ó lọ́jọ́ àlàáfíà máa yọ lọ́jọ́ ọ̀pọ̀njú onímọ̀gbànújẹ́ onímọ̀gbàkébọ́ wá ti dá ìkíní ló ṣe kíní tó dákejì that same Ecclesiastes chapter 3 verse 14 only be calm the problem in your life has an expiring date. So woman let me come Quran chapter 2 verse 155 running wala nabluwannakum bi shay'in
olólà àádẹ ògbò láwọn kankan inú àwọn kan yẹn minala káwọ́fì wà lójú rẹ̀ àkọ́kọ́ ìpayà hepatitis olólà wà bíbá yẹn ebi ọjà àrùkọ májọsán anabi tó lọ tó lè dá yí gẹ́gẹ́ àtọ̀run gan ebi padà bí mọ̀ọ́mọ̀ jọ́kì anabi orí tí ó jẹ àlejò ìsìkọ́ ọmọ nù jọ́kì anabi orí tí ó jẹ jọ́kì anabi orí tí ó jẹ ó lè sọ pé anabi mọ̀ọ́mọ̀ ọ̀run lè bí pani orí nǹkan jẹ́ ó jẹ anabi wa jésù tó tàbí gbàṣẹ lọ́wọ́ rẹ̀ tó jọjọ́ mọ̀ ya ìyáláyé ebi pòun náà. Mark 11:12 only that Jesus was coming from Bethany and he was hungry. Ebi ma polo. Colossians 5:14 Ọlọ́run mi Ọlọ́run yìí jẹun èmi sì fún yẹn. Bẹ́ẹ̀ni. Ọlọ́run mi jẹun èmi fún oúnjẹ. Ó ṣùgbọ́n Jésù ti Bethany bọ̀ ó lè bí sì ń pa ó ló sì rí jọ ọ̀pọ̀tọ́ kan lọ́wọ́ kan he saw a fig tree thinking he could find something eatable on it. Ó rò pé wọ́n rí tóun lè jẹ lórí rẹ̀ ṣùgbọ́n unfortunately on getting to the fig tree he found nothing eatable. Kí ló wá sọ fún kí yẹn? Ó dání ebínú. Ìyẹn kọ́ àti ebínú Ọlọ́run tó ń bínú. Jésù lójú ẹ sí pàtó tó dídì kí tó lè jẹ lórí ẹ ó ní láti lọ ó ní kí ẹnikẹ́ni má ṣe jẹ lórí rẹ mọ́. Ó mọ̀ lépè iye ó sì wọ́wé. Lẹ́sẹ̀kẹsẹ̀. Bíbélì ní olówó ó sì gbẹ so ètò fẹ́ ní ìsìnkú ọmọ ibi máa pa inú àwọn èròjà ìsìnkú ọmọ nu kìí jẹ́ wòlíì bí ẹmọ jẹ́ àfá àwọn ẹmọ ti jẹ́ ní Ọlọ́run tí ó jẹ́ ṣéwù bàbá ṣèkà Adam lágége tó sọ́bọ̀ bá yíye bàbá ṣèkà àwọn bàbá yẹn ojú wọn nífà ojú wọn ni wọ́n ní kọ̀nà àhà lọ́fẹ́ lọ́nà lọ alkọ̀nà àhà tù rọ́sùn gínà so ọpẹ́pẹ́ ọ̀rọ̀ ní kọ̀nà ohun gbogbo lórí ọ̀rọ̀ so ìyẹn láti ní kọ̀nà ọlọ́ni wà láti nẹ́bùlú wọn nàkùn bí ṣe ìnàlá káwọ̀ wà lè júwì àfi báyìí wà náà sinmi nàlá àmúwá ẹ̀dí kudu kẹlẹ̀ báyìí ó lè ti máa ní ẹ̀kọ́ kó má pọ̀ mọ́ ọlọ́ni àmà fún ẹ̀mí àfìdáyìnlá àmọ́ ilé kú ọmọ ẹ̀ ó lè ní kọ́mpì kó gbígbẹ́ máa bàjẹ́ ọlọ́ni àmọ́ bá fún ní ròdùn àwọn oníṣòro èèyàn àwọn wà ní alẹ́ dínà ìsà àṣọ bá ti wù sí ibà àwọn tẹ́kùn ti àdó kọ́kọ́ bá wọn láyé wọn náà ìjọba àjẹ́ ló ń ṣe mí ìyálẹ̀ kọ́kọ́ ló ń ṣe mí ọkọ wọn yìí ṣe wọ́n ìyàwó wọn yìí ṣe wọ́n ẹbí wọn yìí ṣe wọ́n ẹ̀yìn àfọ àwa náà ẹ̀yìn agbada yìí jẹ́ bẹ̀ wọn o ẹ̀já kíyèsí o à ń tún ìdáwọ̀ èèyàn don't commercialize spiritualism ló fi dáká àfa àníṣe lọ́wọ́ adé àfa mi ni mo lálàsí ẹ̀ àfa yìí lálàsí yàn yìí máa lálàsí yàn Yusuf alala bó ń jẹ́ ṣe á jẹ́ má parọ́ fún yàn mọ́ mo paro fún yẹn ìdá náà wò táwọn onú kìíní dé tìrọ́bù láwò àbí mọ́wù láàrin kankan bẹ́ẹ̀ odò ní ká má táwọn èèyàn mọ́ ká má táwọn Ọlọ́run ló lè tó wa. Adìẹ lọ́gọ́n sábì. Adìẹ lọ́gọ́n sábì adìẹ mọ yẹ̀pẹ̀ fi ṣe ó mọ yẹ̀pẹ̀ bíráùsì tó yí lọ èyí ó sì ń tó fẹ́ jẹ́ ń bẹ̀ tóbi bá kú sórí ìyẹn má ta kàfẹ́rẹ̀ ọkùn kẹfẹ́ ní o kó lè yé wa àtàwọn akẹ́kẹ́ Ọlọ́run anábì nìyẹn Ọlọ́run dẹ́wò kátólì bí àjẹ́ olóní fábà ṣìírí sọ̀bìrì bá ń fún ní ròdùn náà tó ní sùúrù nígbà tí òru ń jẹjẹ tí òru ọmọ bí tí òrí ṣẹṣẹ tó wá tí òrí tó fa tí ò tó ra wọn ọlẹ ọlẹ́ka alẹ́ ìmùsọ̀lá wa àtúmọ̀rọ̀ bí i ọlọ́lá tó dé lóde ọlọ́run kó má dé tí ì dẹkùn kó má dé tí ì kẹ wàrà àmọ́ àánú ń bọ̀ wá tí wà ní dúró kó bàjẹ́ wọn àti òkú sí wọn a máa fún manifold so lẹ́yìn yẹn ọlọ́run wa ń tẹ̀síwájú pé iná lè dínà kọ́ lọ́rọ̀ gbọ́dọ̀ la ẹbí ayẹyẹ ládùn sí lẹ́nu ọlọ́ni súnmọ́ stakọ́ ọmọ tó bá lè dúró déédéé olóní èso táyé nìkan mo tó gbọ́dọ̀ wáyé ta kàtọ́hún ó sì kókò sí bí kódù kí nìyẹn pọ̀ tó ìdẹ̀kùn sí bọ̀ olóní tó bá lòdẹ̀kùn láyé tán àwa ní sọ ẹ̀sẹ̀ yẹn fún láyé nìkan tán olóní tó ti kú bá ń dé tata náà sẹ́lọ̀ alẹ́ yìí mọ̀lẹ́mọ̀lẹ́ ayé bí mọ̀lẹ́kùnrin mọ́tò bá ti dúró báyìí lámọ̀lẹ́kà dẹ̀kùn náà máa dúró tiẹ̀ pé alatakaf máa bẹ̀rù lẹ́nìí wàlá àtàṣánù sórí ìbẹ̀rù àkọ́kọ́ ni pé àwọn tó filẹ̀ sílé ìyàwó ọmọ kẹ́kọ̀ọ́ ní ṣe wọn á mọ̀ mójútó wọn ibi tó tún lọ náà ní sàárè yìí náà yóò di bàtà àlìjẹ́nà fún ẹ wà búṣirù bìlìjánà pé àlìjẹ́nà ní ilé ti tiẹ̀ o bí ilé ti kún tutù àdébìsí náà nígbà gbà àdébì ní ó ní làyà mọ̀tòlè káfíra ọmọmí àtàyàrá ọmọ kánà fi jánà ọ̀fìn náà mùsùlùmí kan ò ní kú àbí kèfèrí kan àbí kálukú máa yètò lọ nínú náà so ẹgbẹ́ náà lọ́lọ́ ó ti di mi fún ẹ ẹgbẹ́ lómi mọ̀ sígbà tó kú wá ní oṣù ìgbẹ́lú ara ìgbẹ́lú máa ṣọ́ ara sọ́kọ́ lọ́dọ̀ fún ṣàṣà wa ìta abúlé mi lọ́dọ̀ fún yóò ṣe wá láǹfààní àlè sọ́tán ìṣèkọ́mọ òdìdí agbọ́nrin
ọ̀rọ̀ ni olùdókòwò jẹ́ ká gbọ́ra ọ̀yá tá gbọ́ ọ̀lẹ́jẹ́ kó yé wa àwọn tá a sọ ọ̀rọ̀ tí kò ní ṣẹlẹ̀ kó yé mọ́ni wa ọ̀là àṣẹ ọ̀là agbára ọ̀là hawla wala quwwata illa billahi al-aliyyil azim. So we really appreciate for the Sheikh Ismail Musuka Agusti. We shall be expecting him some other time again to still dig what he knows how to do best. I will be signing off here today. I remain your regular anchor, Stars Ablogena Dabara, Mr. Computer. Say Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa illa laka. أنا محمد مرتضى ومختار الصديق والسلام. Rúra wá jáde náà ká ṣètò wájì àti umura. Àlèhù jáde náà àwọn ọlọ́run fìràn wá ní aṣíwájú ni wá. Wọ́n ti wáyé tí wọ́n ti. Asalaamu aleykum fún gbogbo olóríire tó fẹ́ ṣe umura àti hajj nírọ̀rùn àti láṣẹ pé kògùn kò tẹ̀ kò wọ́rí o látọdún tí Àlèhù Jáde International Umrah and Hajj Services ti bẹ̀rẹ̀. Àlàáfíà àtàṣe pé iṣẹ́ alálàájá àtàlálàájá ló jẹ́ alága wa Alhaji Abdul Jalil Akabi Animasawulógún o. Àwọn àfáwà mọ̀ nípasẹ̀ hajj àti umrah dáadáa. Ilégbèé tó dá ń bẹ ní Mẹ́kà àti Mẹ̀dínà. Fún gbogbo alálàájá àtàlálàájá tó bá ṣe hajj pẹ̀lú Àlèhù Jáde ni o. Èyí náà tara ṣàṣà wá gba fọ́ọ̀mù yín báyìí. Ní Àlèhù Jáde International Umrah and Hajj Services Limited. Pẹ̀lú ògùn ọlọ́run, a ó gbéra ìrìn àjò umrah tọdún ni. Lọ́jọ́ àlárúbà Wednesday, ọjọ́ kẹrìnlá oṣù kẹfà, June 14. A padà dé lọ́jọ́ Monday ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹfà. Àtọ́jọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kẹfà ọdún yìí. June 26 and 27. Ìrìn àjò hajj la máa gbéra ní ogúnjọ́ oṣù kẹjọ.